náà ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀ torí èní ni jímọ̀ àkí gbogbo wa báríkà jímọ̀ ni ọlọ́run ní fẹ́lẹ́ ìṣe àṣemọ̀ fún wa ọlọ́run jà ṣọpọ̀ láyé ọlá nàbí sallallahu alayhi wa sallam. Eléyìí tí mo fẹ́ ṣe yìí lórí awuyewuye tí a ń gbọ́ lọ́tún lósì táwọn kan fẹ́ máa ṣì gbọ́ tá sì fẹ́ tí wọ́n fẹ́ gbé nǹkan síbi tí ẹ ṣe ayé ẹ̀. àwọn ẹlẹ́kọ̀ọ́ sì sọ wípé wada'u shay'in fi ghayri mawdi'ihi dhulmun, kéèyàn gbé nǹkan síbi tí ẹ ṣe ayé rẹ̀ àbòsí ńlá ni o. wada'u shay'in fi ghayri mawdi'ihi dhulmun, kéèyàn gbé tí òun ṣe páyé rẹ̀ lágbé sí, wallahi alazim àbòsí ńlá ni o. Baba Mudirul Markaz hafidhahullahu wa ra'ah, ọlọ́mbà aṣàlékún àlàáfíà àti ìṣọ́ àti ààbò àti àrẹ̀ṣe, ọlọ́run túbọ̀ mọ́ bá wa ṣàlékún ẹ̀ fún wọn. Tẹ́ bá rí tí Mudiru bá ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí tó ń takò wọn, eléyìí sọ tiẹ̀, eléyìí takò wọn, torí pé wọ́n jẹ́yàn ńlá ni o. Wallahi alazim, torí pé wọ́n jẹ́yàn ńlá. Ṣé ẹ mọ̀ yí pé igi tó bá ní èso làwọn èèyàn máa ń lẹ̀ lóko, igi tó bá ní èso làwọn èèyàn máa ń lẹ̀ náà máa ń ju òkò bá, èyí tí ò bá ti léso wọn ní yà díẹ̀. Torí pé Mudiru ṣe fi lórúkọ imma salbiyan imma ijabiyan, èyí tí wọ́n bá fẹ́ mú bẹ̀ ní kó mú. tó bá yá sí pé ọ̀nà salbiya bí irú Esa Oke, torí pé kò sápọnlé mọ́, kò sí àpọnlé mọ́. So yìí tó bá fi lè mú ẹ sọ pé àfá bàbá tiwa ní ń dà lúrú, bàbá tiwa ń sọ̀sọ̀kúsọ̀, kò sápọnlé mọ́. tó bá sì ti rí mi mọ́ kì mí mọ́. ó rí pé mi ò sọ̀rọ̀ látijọ́ yìí, mo ti pàkíyèsí pé nǹkan báyìí afá yìí má da nǹkan báyìí rú, wọ́n èyí ṣe nǹkan báyìí, má da àárín àwọn bàbá yìí, má da orí wọn, má fi gbára wọn, má tún dá wàhálà lẹ̀ láàrin àwọn bàbá yìí. àwọn bàbá yìí dìde láti jẹ́ kí ìṣọ̀kan ṣẹlẹ̀ láàrin wọn ni, kìí ṣe pé láti bà nǹkan jẹ́. lákòókò náà Mudirul Markaz kò kọ́kọ́ ń ṣẹni tí mo ń du pé mo fẹ́ jẹ ọ̀gá, mo fẹ́ dupò, mo fẹ́ pàṣẹ. láà nẹ́tíwọ̀kì yìí dákun torí ọlọ́run, dákun. àmọ́ Mudirul Markaz àmọ́ dáadáa, àmọ́ àfáà dáadáa. Wallahi alazim, irú tí pòfẹ́sọ̀ tí wọ́n sọ̀sọ̀kúsọ yẹn, irú tí wọ́n sọ yẹn, ẹ̀rí pé mo dákẹ́, àwọn èèyàn ni wọ́n jáde. bọ̀ kó má dàbẹ́ nígbé bí a Markaz náà ti kọ́kọ́ jáde, wọ́n lè pa àwọn àtàn jáde yẹn wọ́n yìí ṣàfà Markaz. torí pé mo jẹ́ àfà Markaz ni ò fẹ́ jẹ́ kí n jáde pé kọ́ máa ta nílé ṣiṣẹ́ ò bá gbé òun ni. but kí ló dé Mudirul Markaz wọn nínú ìròyìn tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ní pé wọ́n yìí ṣe lójú kòkòrò, wọ́n yìí ṣe tọ̀má, wọ́n yìí ṣe ni tí máa ń sọ pé àádáadá ayé àbáfẹ́ kóójọ, tó bá fẹ́ kóójọ ni ó lójú àfà tí ó lówó tó nílẹ̀ Yorùbá yìí, kò sí, ó lójú àfà tí ó lówó tó. àmọ́ tí wọ́n ń wọ́ wá bá wọn láwọn nǹkan ńláńlá tí wọ́n ń ṣe rọ́fúdù rẹ̀ pé àwọn ará ìkan ṣojú mi báyìí, ẹni yẹn gbé 5 million naira wá, ó gbé wá sí Markaz. àwọn àfáà ti gbà Mudiru sínlé, àwọn àfáà ti gbà owó yẹn, Mudiru sínlé. àwọn jíṣẹ́ fún Mudiru pé owó kíni, ẹni àwọn sọ pé nìyẹn sọ pé òun fẹ́ fi ṣe sàárà fún Sheikh Adam. Mudiru ni sàárà fún Sheikh Adam bí báwo, pé kọ́lọ́hún bá wọn kẹ́ṣẹ́ àdáhùn náà
sàárà fún Sheikh Adam kò yí àwọn fẹ́ rẹ́ nìyẹn ẹniyẹn ọ̀nà jíjì ìmàna ló ti wá ẹniyẹn máa rí wọ́n máa rí wọ́n wó ẹniyẹn dé markazi ẹniyẹn dé markazi nkíyà bàbá wa Sheikh Dawud Alfa ńlá lẹ́niyẹn gbà wá ẹniyẹn dé ẹniyẹn ó ń sọ ọ̀rọ̀ níwájú mùdírù ó sì ń gbọ̀n lórí pé ó fẹ́ fún wọn lówó ó sì ń gbọ̀n mùdírù ní owó tí àwọn ò bá ti mọ pàápàá ẹ̀ lákọ̀ọ́kọ́ irú èyí wá tẹ́lẹ̀ báwo lèèyàn kan ó ṣe kan yóò kàn wá dé tí ó wà lóhun fẹ́ gbé 5 million naira àbówó kan wá sí markazi tá a mọ irú owó ọ̀hún afáwọ̀ èyí ṣe olójú kòkòrò ẹni yẹn ń gbọ̀n báyìí kódà wá gan tá à ń bẹ́ẹ̀ ńjọ́ náà à ń kànú ẹni yẹn pé irú àfáwọ̀ ló lè ṣe bẹ́ẹ̀ irú àfáwọ̀ ló lè ṣe bẹ́ẹ̀ kán gbé owó wá báyàn kó wá ní òun fẹ́ mọ̀ wá di ẹni tó lówó yẹn ń bo ló ti rówó irú owó kíni báwo ló kàn mùdúró ní owó kan lè dín kan sọ pé wọ́n fi owó ṣe sàrà fún Sheikh Adam agbọ́dọ̀ wá di ẹ̀ àṣọ òṣèrú ẹ̀ fún wọn lánàá wallahi alazim lẹ́ni yẹn ṣẹ̀ṣẹ̀ wá ẹni yẹn wá jẹ́ nìkan tí èyí ṣe ó ti kò yí ṣe Yorùbá ó ti pẹ́ ní irú àjàṣẹ́ èdè ẹ̀ ẹ̀mọ̀ kò lágbè kalẹ̀ àwọn tí wọ́n wá mú wá náà ẹ̀ṣẹ̀ wá ń bá a ṣàlàyé pé nǹkan tó ń mì nìyí nǹkan tó fẹ́ sọ nìyí nǹkan mùdúró ní tọ̀ kò yí àwọn ẹlòmí ò ní ṣe wá dirú owó bẹ́ẹ̀ tí ó fi gbà mo fẹ́ kẹ́ mọ̀ yí pé èyí tí mo fi ń sọ eléyìí ni pé àáfàá wa ẹ̀ ṣalátẹnujẹ tá a bá sọ yí pé nǹkan kan náà fẹ́ rí rábítà tá a bá sọ pé nǹkan kan náà ń wá ìgbìyànjú wọn náà ni pé kí ṣe àwọn bàbá yẹn má bàjẹ́ hádàwà I know him very well tí ọmọ markazi tó bá lóun ọmọ mùdírù ọmọ àlè markazi ẹlòmíì mọ̀ ó mọ̀ dáadáa kódà nínú àwọn tí wọ́n láwọn ń jẹ́ sàlàfíà tó ti wá kí wọ́n markazi tí wọ́n di wọ́n tako yìí wọ́n mọ̀ pé ó yàtọ̀ sáwọn wọ́n mọ̀ mùdírù bó yàtọ̀ ó yàtọ̀ pátápátá sáwọn wọ́n mọ̀ àṣeyàn báyàn gbìyàn onímọ̀ ni wọ́n mọ̀ pé ọlọ́run dá yàtọ̀ ni kèé du ọwọ́ kèé wá kóhun kọ́lé ìyẹn wá kó máa kọ́lé káàkiri bí ẹyẹ kèé wá kóhun máa ra mọ́tò káàkiri bí ẹyẹ àìmọye rú nǹkan bẹ́ẹ̀ àìmọye owó tán ti fún wọn pé ẹ lọ fi ṣe nǹkan báyìí sí ara tí lọ́sọ̀kú markazi náà máa kó wá náà so tó bá sọ nǹkan kan pa àfáà wa tó yàtọ̀ wàláì fúnra kíní ẹni ó bọ́lẹ̀ lára wọn tí ò jọmọ́ so àwa ní títorí pé àwọn èèyàn ká máa fún yín lésì ká fi yín lẹ̀ káwá dákẹ́ kẹ́ ẹ máa wí lọ bẹ́ẹ̀ àárín fínni náà Esa Oke láti ibo síbo Esa Oke ọ̀nà yẹn jì síra wọn náà máa ń tà tó fi wá jáde tó máa wá sọ ọ̀rọ̀ rúrùn láti ọ̀nà jìnnà tí ẹ bá ṣe pé bó ti jẹ́ ni ó wá fẹ́ máa da orí àwọn bàbá rábítà kí n tiẹ̀ pẹ̀lú rábítà ṣe bàbá tiẹ̀ wà ní rábítà ni kí ni contribution bàbá tiẹ̀ nínú rábítà bàbá rẹ̀ contribution rẹ̀ nínú rábítà jí ká mọ̀ tó wá fẹ́ máa dorí àwọn bàbá oníbàbá tó fẹ́ máa dorí ẹ̀ síra wọn wọn kọrúkọ wọn sínú kíní tí wọ́n ṣe kíní yẹn nìyí o ó ní ẹ̀wọ̀n kọrúkọ àwọn bàbá tí wọ́n jọ dálẹ̀ pẹ̀lú Sheikh Adam wọn kọrúkọ wọn sínú inú kíní tí wọ́n ṣe tí wọ́n fi ń sọ ìtàn rábítà ẹ máa wo àbòsí ńlá kíní ẹ̀ lélẹ́yìí o orúkọ àwọn bàbá yìí wà ń bẹ̀ o wallahi orúkọ àwọn bàbá yìí wà ń bẹ̀ mistake tó wáyé ojú pé níbi àràbíyà ibi tí wọ́n ti kọ́ ẹni tó ṣe translation ni òòrùn ti fi orúkọ wọn sí kò sẹ́ni kankan tó yọ ṣe borúkọ ní níbi àràbíyà mo máa snap ẹ̀wọ̀ orúkọ yẹn ni orúkọ àwọn bàbá yẹn ni òun náà lì sí mo máa snap ẹ̀ máa post ẹ̀ gbogbo wa máa rí wọ́n forúkọ wọn sí náà kí ni wàhálà tí ẹgbẹ́ wọn forúkọ ṣáwọn bàbá yẹn ṣáwọn ni wọ́n rán iṣẹ́ ni orúkọ wọn ni wọ́n ti kọ́ síbẹ̀ كانت فكرة إنشاء هذه المنظمة الشاملة تشرف على الأنشطة الإسلامية في المنطقة الغربية قد تحققت في عام 1962
على يد المرحوم الشيخ آدم عبد الله الإلوري وفي عام 1964 شاءت قدرة الله أن جعل تعويل رؤياه حقا بعد أن استشار صاحب الفكرة كبار الأئمة والعلماء أمثال الشيخ أحمد الرفاعي بلو Alfa Oke Ati wa Sheikh Burhanuddin Sinusi Alaka Eleshmeta wa Sheikh Mahali Abdullahi Basunu. هذا هو orúkọ wọn nìyí náà nínú kí ní tán ṣe ṣáyẹ̀ṣẹ̀ print eléyìí ẹ̀yìn náà ní lọ́wọ́ náà ẹ̀ka bíbá yìí fáwọn èèyàn náà kan rí náà wọ́n dárúkọ àwọn bàbá yìí síbẹ̀ náà kí làbò sí ẹ̀yìn ṣe bí wọ́n dárúkọ wọn síbẹ̀ ó dẹ̀ ń pariwo bàbá rẹ ni wọ́n ni òun náà àwọn bàbá yín níbo ló ti tán mọ́ wọn níbo ló ti tán mọ́ wọn jọ wá sọ fún mi alákọ̀ tó wà mọ̀tínà alákọ̀ tó gúnrégé ń bẹ láàrin àwọn bàbá yìí tó bá mọ̀ káwọn tí wọ́n bí ẹ káwọn tí wọ́n ní ẹ ká tètè gbé ṣàkíyèsí ó kàn dùn mí pé máàdù tó fẹ́ máa lọ forí gbá yẹn ó dùn mí fún ẹ pé ó kàn fẹ́ máa kó ẹ̀rẹ̀ àtàbùkù bá wọn bẹ̀ torí pé máàdù kọ́ ló rẹ iṣẹ́ tó ń jẹ yìí máàdù rẹ iṣẹ́ ọ̀rọ̀ tí Mudiru dẹ̀ ń sọ nípa ṣáàdámù ni wọ́n bá wọn fi máàdù lọ́lẹ̀ wọ́n mọ̀ kan tán ń sọ kìí ṣe pé wọ́n ń sọ páwọn làwọn ní máàdù wọn claim máàdù Markaz Ọlọ́run ti ṣàánú Markaz kọjá kan ní máàdù làwọn fẹ́ claim náà ilé kéwú tó lọ́jọ́ lórí ju máàdù lọ tó ń bẹnu fòróhùn Markaz ṣe ẹni tọ́lọ́wọ̀n bá ṣàánú ní ọmọ claim nǹkan mìíràn ambele máàdù àti Markaz ò níjà náà Mudiru òde wọn sọ ọ̀rọ̀ ni wọ́n ń bábọ̀ ẹ máa lọ gé fídíò lọ́nà tí ò dá ọ̀rọ̀ kan ni wọ́n ń bábọ̀ wípé àbáṣepọ̀ dáadáa ń bẹ láàrin Maulana Sheikh Adam Abdullahi Ilory àti Maulana Sheikh Murtado Abdulsalam àbáṣepọ̀ dáadáa ń bẹ láàrin wọn tó fi já sí pé ìgbà tí bàbá yìí fẹ́ dá ilé kéwú wọn lẹ̀ Sheikh Adamu ni wọ́n pè pé kán wá bá wọn tẹ́ḿpìlẹ̀tì irú ti Markaz kán wá bá wọn dálẹ̀ sí Ìbàdàn Sheikh Adamu sì rán Maulana Sheikh Raji Suleiman ṣe bí gbogbo alára rí interview tí mo lọ ṣe fún Sheikh Raji Suleiman nígbà yẹn mú bọ̀ mbẹ́ ṣùgbọ́n ara àwọn bàbá tó ń pariwo tó ń sọ wípé kíní kan igbá wo kòkó bàbá ìṣàsùn ọmọ kíní kan ni wọ́n àwọn bàbá wa là ń jà fún àwọn sáwọn ọmọ ẹ̀ ni wọ́n àwọn ọmọ bàbá yẹn ni wọ́n rẹ̀ ń ṣe ni tó ti torí ẹ̀ máa sọ̀rọ̀ àbùkù sí Markaz tó ti torí ẹ̀ máa sọ̀rọ̀ àbùkù sí Sheikh Adam àṣírí kan bẹ ṣe bó òun ṣe bí òun náà ló ń gbé orú pòfẹ́sọ̀ máa ń saziyẹ́tì kan máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò dá ọ̀rọ̀ tí ò ní rìsíptì kán máa pàtàn bàbá ní bàbá bí ò ṣe dá sẹ́lẹ̀ pàtàn bàbá tí wọ́n bẹ́ẹ̀ kí ni wọ́n dùn sí wọ́n lè pàtàn bàbá tí kò sẹ́ni tí wọ́n pàtàn bàbá bẹ́ẹ̀ lọ́nà tí ò dá tí inú rẹ̀ ó dùn náà ẹ̀ ń lẹ̀ kó ṣìnà mọ́ Sheikh Adam nìyẹn náà kí ló lè tó bẹ́ẹ̀ ẹlẹ kò sì náà mọ́ Sheikh Adam òun ni ẹ pòfẹ́sọ̀ yẹn ló sì mọ̀ pé òun náà tún yẹyẹ bàbá tó bí òun ni hádà wà ẹni tí ò bá ti fápọnlé mọ́ àbùkù lókù tí ó gbà àbùkù tàbá ti ń bá yín rọra ń bá yín sọ̀rọ̀ níwọ̀n ní ọ̀rọ̀ ọmọlúàbí tẹ́ ẹ bá ti lẹ́ẹ̀mí gbọ́ àbùkù lókù wa ma ba'da al-haqq illa ad-dalal ومن لم يكرم نفسه لا يكرم ẹni tí ó bá ti pọ́n rẹ̀ lé àní pọ́nlé Markaz ò ń ṣe gbẹ́ ẹni kankan Sheikh Adam ò ń ṣe gbẹ́ anybody ẹ má sọ wọn dìdì ìtayín kí ló dé ṣé aburú tún bẹ́ẹ̀ aburú bẹ́ẹ̀ bí pé wọ́n gbé fíkra wa ẹ wá ń ṣe tàbí yẹn lárúbáwá kan ló pè wọ́n pé kán lọ dá kí lórúkọ lárúbáwá yẹn Sheikh Adam ti lajú sí pé náà nǹkan tó dá Markaz ilẹ̀ náà ti lajú náà wọ́n sì pé àwọn bàbá yẹn sì ní àwọn bàbá yẹn wọ́n ní mushkila débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bàbá yẹn ni wọ́n wá Markaz bàbá wa ẹlẹ́ṣin mẹ́ta àwọn ọmọ wọn wá sí Markaz náà
Markaz náà ti jáde ṣé inú wọn máa dùn tó bá ń sọ pé òun gbèjà wọn ṣé wọ́n lọ mọ wọn ni ìwọ lọmọ ìwọ ló jẹ́ ọmọ wọn náà àwọn bàbá mẹ́ta yìí ìwọ nu wọn ló jọ́ ọmọ wọn ó sì máa jáde kìnnì kan àti wọ́n ti ṣàtúnṣe ṣe tá a bá jáde tá a ṣe fídíò kan wọ́n ṣàtúnṣe kí ni àtúnṣe kí ni ṣe wọ́n ti kọ́ sínú kíní tẹ́lẹ̀ wọ́n kọ́ ló tún wọn ṣe àwọn tí wọ́n gbé tò fún wọn orí wọn pé wọ́n yọwọ́ àwọn bàbá yẹn kó ń bẹ̀ ìwọ ló fẹ́ máa pé àdáhànù àwọn èèyàn lọ síbi nǹkan tí ò rí bẹ́ẹ̀ iftiraat ló fẹ́ máa ṣe wọ́n mọ tó tọ́ sí wọn náà kí ni túmọ̀ yẹn tó o bá lè yìnyàn dákẹ́ náà wọ́n ṣe conference ojú mẹ́ta tí ò ń ṣe wàhálà kékeré ni wọ́n ṣe tí wọ́n ti ń palẹ̀ mọ́bọ̀ wọ́n wá ṣe wá rí ẹ̀yìn kan tó lè yìn wọ́n ju pé àbùkù ló ń wá fún wọn lọ kí ni gbogbo yẹn ní conference tó yá sí pé wọ́n pè ní ìmọ̀ láti fi ṣe ìṣọ̀kan láàrin ara wọn ni bàbá wa Alfa Oke ààrẹ ọmọ wọn wá sí Markaz ló ti jáde àwọn bàbá tó ló ń jà fún yìí